pe lalabarin to n wa ifaseyin soro e ojo aribi ni bi n wole ejumare pin niya o bota e ba se eko odo e sebitele ota re ni ore to wa se e ni wo gba o eni ko sun seyin sodo e ore e to n fota e soro e so tun wa ye ko tun ri bi ore e ni ko ya sun seyin fawon mejeji ko le mo pe ota di pupo oni crown.